Ekaro ni gbogbo bi kibi ti e ba tin wo wa BBC Yoruba na ni enwo bayi awa ni waju ile ejo ni kutonu ebi ti ejo Sunday ibo yo ti waye ni aro yi Oloye Sunday Igbo na ti wa ni ile bayi ti o je pe laipe igbejo na yo to ni pe bere legbe mi ni akoroyin BBC ni to wa ni ilu Benin ti awon na tin to tin tele gbogbo bi o yen se nlo e ka ro e ku ojumo gbogbo eyin omo iya wa ni gbogbo bi kibi ti e ba lanfani lati mo wo wa jake jado gbogbo agbalaye gẹgẹ bi akẹgbẹ mi se wi ilu Benin lawa papa ilu Okutonu awa ni waju ile ejo panel de justice premier instant tribunal ti Okutonu nibi ti igbejo ti Oloye Sunday Adeniyi Adeyemo Igbohosa to ti n waye lọwọlọwọ bayi a ni anfani lati sọ fun yin pe Igboho ti wa ni ilu ile ejo naa o ti wa niwaju awọn adajọ ti eto igbejo ti o si ti ma bere gẹgẹ bi won se fi to wa leti gbogbo bi nkan ba se n lọ ikọ iroyin BBC Yoruba yoo ma fi to wa leti ọpọlọpọ awọn eyan naa lo ti wa lati orilẹede Nigeria kaakiri gbogbo agbalaye lati wa se atilẹyin fun Oloye Sunday Adeniyi Adeyemo won se ipade ranpẹ lọwọ gbogbo àwọn yorùbá sì ń pe àkíyèsí àwọn èèyàn wọn pé kí wọn má pọ nínú ọgbà ilé ẹjọ ò kó mọ di wípé yóò di wọlùkọlù ṣé mọ pé ilẹ Benin tá a wà yìí ìlú kan tí ó lófin tí wọn sì ń tẹlé òfin wọn ni àwọn yorùbá sì bọ wọn ní báyìí là ń ṣe nílé wa èèwọ bùnmí ni kó mọ di pé ní tí ó fa gbọmí sí omi ò tó àmọ ká mọ mú dáyé lójú pé a ti láǹfààní láti rí àwọn èèyàn jàǹkànjàǹkàn àwọn lọ́balọ́ba àwọn lóyèlóyè àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ ọmọ yorùbá ọmọ òdúdúwà láti wá ṣe àtìlẹyìn fún ajìjàǹgbara jàfẹ́tọ̀ọ̀nì Oloye Sunday Adeniyi Adeyemo Igbohosa mo mú dáyé lójú pé láìpẹ́ yìí ikọ̀ BBC Yorùbá yóò máa láǹfààní láti kàn sí àwọn èèyàn kọ̀ọ̀kan ọmọ ẹni tó jẹ́ bíi igbákejì Oloye Sunday Adeyemo náà ti wà ní ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ọmọ Luka àti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbogbo bí nǹkan bá ṣe ń lọ a mọ̀ sọ fún yín ilé ẹjọ́ náà lẹ́rí tí ọkọ̀ ọlọ́pàá ti ń jáde bọ̀ tí àwọn èèyàn sì ń wọlé tí wọ́n ń jáde kì í ṣe pé ẹjọ́ Oloye Sunday Adeyemo nìkan ni wọ́n fẹ́ gbọ́ lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹjọ́ náà ló wà níwájú àwọn adájọ́ tí wọ́n fẹ́ gbọ́ lónìí àmì ètò kan gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gbogbo ẹ̀yin ọmọ òdúdú àti ẹ̀sìn tí ń retí òun náà ni ti Oloye Sunday Adeniyi Adeyemo ti gbogbo ayé mọ̀ sí Igbohosa. Ẹ ṣeun gẹ́gẹ́ bí pàtí ẹ̀mí ti dé láti bi ọjọ́ Friday tí a ti jọ ń ṣe àwọn ọ̀pọ̀ ní ọjọ́ Saturday a jọ lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú agbẹjọ́rò fún Oloye Sunday nígbà tá a rẹ̀ ṣetán a kọrí sí àgọ́ ọlọ́pàá kí ni ẹ lè sọ nípa nǹkan tí ojú wa rí mẹ́. Bí ìrìnàjò wa ṣe rí ni ikọ̀ ìròyìn BBC Yorùbá ti gbéra ní àárọ̀ ọjọ́ Àbámẹ́ta tó kọjá yìí mo fẹ́ lè sọ fún yín pé ní nǹkan bí aago bíi mẹ́jọ òun la ti kú òǹlé a ní àǹfààní láti rí agbẹjọ́rò Ibrahim David Salami tí wọ́n jẹ́ aṣíwájú àwọn agbẹjọ́rò fún ikọ̀ ti Oloye Sunday Adeyemo ní nǹkan bíi aago mẹ́jọ àbọ̀ gérégé òun ni agbẹjọ́rò Oloye Sunday Adeyemo gba ikọ̀ BBC Yorùbá lálejò wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ inú wọn sì dùn wọ́n ṣàlàyé bí ẹjọ́ ọ̀hún bó ṣe ń lọ àti nǹkan tó wà níwájú wọn àti nǹkan tí a gbọ́dọ̀ mọ retí lónìí wọ́n sì lo àǹfààní ọ̀hún láti ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá pé kí hàntìhàntì ò mọ̀ wáyé lónìí látàrí bí ilẹ̀ Benin tá a wà ṣe rí tó jẹ́ pé ìlú tí wọ́n ń tẹ̀lé òfin wọn ni wọ́n jẹ́ agbẹjọ́rò Salami jẹ́ kó yé wa wípé àhesọ ọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ káàkiri pé ìwé ìrìnnà ilẹ̀ Benin òun ni wọ́n bá lọ́wọ́ Oloye Adeyemo Igbohosa nínú àlàyé wọn náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ yìí pé
ẹsun ti ijọba Nigeria ka si won lese o na ni won ba won sejo fun mo fe le so pe iko BBC Yoruba a fe seto wakati kan pelu agbejoro won nigba ta ku nbe ade ago lopa eti a mo si brigade criminelle criminal police ni atuko censored ni lebeli ni lu kutonu nibi ta ti ni ka lo wo nkan to sele sugbon won gba wa laye pelu eto abo to le gege bi ti won so pe lati yodo ga won loke won gba wa laye ki ko BBC Yoruba ko se nkan kan nibe bo ti le je pe iko BBC ni anfani lati ri arabinrin ropo adeyemo ti won je iyawo loye Sunday adeyemo ti won se fi awon na le sugbon gbogbo igbiyanju wa gbogbo akitiyan BBC Yoruba lati ni gbolo nkan tabi meji pelu won lo ja si papo won ni ka ni suru fun awon pe okan won o ti balẹ lasiko na ka je ki okan won balẹ dada ti okan won ba ti balẹ gbogbo nti ko BBC Yoruba ba tin fe la won yo se fun sugba lova lati bi won pe se awon fe tesiwaju lati ma lo si ilu Germany won ni lowo lowo yi awon o ti se tan tawon fe lo si ilu Germany awon fe mo bi ti ejo ku awon yo tan si bakan na ni seju wa ni arabu eroko fi ba awon omo won soro nilu oyinbo ti won si fi won lokan bale pe koni si wahala koni sewu kankan iko BBC tun lanfani lati wa si ile ejo yi leyin gba ta ku ni agbo olopa lati je ki eyin ti e wa nile ke le mo apejuwe bi ile ejo yi bo se wa a lanfani lati wa si bi mo pe awon irin ajo ti a rin ni a lanfa lati ri awon agbagba Yoruba kan ni ojo aba meta won sugbon won so fun wa pe awon se pade lowo ni ana ti se ojo Sunday ojo isimi iko BBC lo si ilu ajo nigbati won gbo ti agbo wi pe awon loba loba fe se ipade kan nibe lori iyun awon loba loba ile Benin eyun lori oro oloye Sunday Adeniyi Adeyemo iko BBC gbe ya ni kan bi ago bi mesan aro lo si ilu ajo ta n so si ilu kutonu ta wa o to 20 kilometer awon ilu ta kan lo na nigba ta ku ni ilu kutonu adelu epe adelu jeregbe alanfani lati de ilu ajase ti se olulu bene nigba ta ku ni ilu ajase ade ilu miserete ade dogbo ade aso wulise ka to de ilu ti won pe ni ajo ibi ti oba siyan Adewale ti se oba won eseun mo ni lati so fun yin pe ni iroyin to te wa lowo ni wi pe ni se lati bi lati role ojo aba meta ni awon olopa won ti jo keke o le ti de le pa ka rowo oloye Sunday ti won si ti fun iyawo re ni aye lati ma bi oko re ni meta tojumo iroyin like ko to di asuko yi mo ti bere lowo iyawo re o ti so fun pe be ele lori pe won ti fun ni aye lati ma ri oko won lati ojo Saturday ni lati ma ri oko won bi meta ni meta tojumo ati ko ti jo seke seke kuro ni owo re ni ano ni anfani lati se ajo ti awon loba loba ti pade atoba asoju awon loba loba naa soro kini nkan ti e le so fun awon ara ile nipa awon oro ti won ba wa so e se mo dupe iko BBC Yoruba lo si ilu ajo lana nibi ti a ti ni anfani lati ba awon loba loba ile Benin ti won di oba Yoruba ti bi ti won ti n se ipade lori itesiwaju ati idagbasoke oro oloye Sunday Adeyemo ti gbogbo aye mo si igbo osa won so fun wa pe ipade ti awon se yi awon se lati le mo ibi igbese ti awon fe gbe ni bo ti e pe won je ki a wole lasiko ti ipade naa lo lowo sugbon leyin ipade won ba iko BBC Yoruba soro lori awon igbese ti won gbe lori awon igbese ti won lawon n gbe o ni kiko iwe si are orilede alagba Batista lord
lati le so ire yen ti oloye Sunday Adeyemi ma je pe won se odaran tabi adaluru bakan na ni won ni awon ko awe si minister fun eto idajo lorilede Benin alagba Severin Kenom awon si ko fun minister fun oro abele pelu are ile igbimo asofin apapo ile Benin Olola Louis Flafonu won ni ninu we won awon je ki won mo pe aye soro ati nti o ni tumo ni won gbe mo oloye Sunday Adeyemi lese pe won se odaluru enti o ni fe igbu to si fe fe awon mo yoruba egbe ni bakan na ni won je ko yo pe leyin oloye Sunday Adeyemi igbo omsa bakan na ni won ro gbogbo awon mo yoruba papa gbogbo awa ti ya fa ni anfani lati wa si ile ejo loni wi pe ki a se jeje ka se pele pele ka ma fa wahala kankan ka se ri pe a fa o to le fa wahala ati ipaya ba ejo ti won fe gbo loni ki won le ba tete mu ejo on wa si opin opolopo awon eyan ni ko BBC Yoruba to ni anfani lati ba soro lori idagbasoke ejo oloye Sunday Adeniyi Adeyemi ti gbogbo awon ololufe mo si igbowo osa ki Olorun oba ki ese gan Ma chemi tin ba gba fun mi e gba mo mi fe mo be se lagbara to e le ri fun ni ba ti ba gba lowo e le ri gba o agbomola o ti go no e ki te o wow o le dase o fa to travel pe to e ba ti ka lo ya e ni ti ya ti ta ba e a o ti ku a se